pẹ̀lẹ́ o ẹ̀yin ọmọ. Ṣàlàáfíà ni mo bá yín. Bẹ́ẹ̀ni. Nínú ẹ̀kọ́ wa tòní, ohun tí a ó máa gbé yẹ̀wò ní ìgbà àti àkókò. A ó máa wo àwọn ọjọ́ tí ń bẹ nínú ọ̀sẹ̀. A ó wo àwọn ìgbà tí ń bẹ nínú ọjọ́ kọ̀ọ̀kan àti bí a ti máa ń kíra ẹni bí àsìkò bá gbà wá. Ní kánmọ́ ń kóbó, ẹ jẹ́ kí a bọ́ sí ojú ètò. Ẹ máa wí tẹ̀lé mi o. Day ọjọ́. Day ọjọ́. Week ọ̀sẹ̀. Week ọ̀sẹ̀. Month oṣù. Month oṣù. Season ìgbà. Season ìgbà. Time àkókò. Time àkókò. Hour wákàtí. Hour wákàtí. Minute ìṣẹ́jú. Minute ìṣẹ́jú. Seconds ìṣẹ́jú àáyá. Seconds ìṣẹ́jú àáyá. Ó yẹ gbìyànjú ẹ̀ láti kà fúnra yín báyìí o. Day ọjọ́. Day ọjọ́. Week ọ̀sẹ̀. Ọ̀sẹ̀. Month oṣù. Season ìgbà. Time àkókò. Ọ̀tọ̀ọ̀tọ̀. Hour wákàtí. Minute ìṣẹ́jú. Seconds ìṣẹ́jú àáyá. Ẹ kárí láì, ẹ kú gbìyànjú. Ní báyìí, a ó wo àwọn ọjọ́ tí ń bẹ nínú ọ̀sẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o. Sunday ọjọ́ àìkú. Sunday ọjọ́ àìkú. Monday ọjọ́ ajé. Monday ọjọ́ ajé. Tuesday ọjọ́ ìṣẹ́gun. Tuesday ọjọ́ ìṣẹ́gun. Wednesday ọjọ́rú. Wednesday ọjọ́rú. Thursday ọjọ́bọ̀. Thursday ọjọ́bọ̀. Friday ọjọ́ ẹtì. Friday ọjọ́ ẹtì. Saturday ọjọ́ àbámẹ́ta. Saturday ọjọ́ àbámẹ́ta. Ẹ kárí láì, ó yẹ gbìyànjú àti kà fúnra yín o. Sunday ọjọ́ àìkú. Monday ọjọ́ àìjẹ. Tuesday ọjọ́ ìṣẹ́gun. Wednesday ọjọ́rú. Thursday ọjọ́bọ̀. Friday ọjọ́ ẹtì. Ọjọ́ ẹtì. Saturday ọjọ́ àbámẹ́ta. Ẹ kárí láì, ẹ kú gbìyànjú. Orin kan wá wà tí a máa ń kọ nígbà kékeré tí a máa fi rántí àwọn ọjọ́ ọ̀sẹ̀ yìí. Ń kọ yín lórí náà kí ẹ tẹ́tí kẹ́ gbọ́ o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ó yẹ kó tẹ̀lé mi o. Àìkú ajé ìṣẹ́gun, ó yá. Àìkú ajé ìṣẹ́gun. Ọjọ́rú ọjọ́bọ̀. Ọjọ́rú ọjọ́bọ̀. Ẹtì àbámẹ́ta. Ẹtì àbámẹ́ta. Ó yá gbogbo wa ẹ jẹ́ ká jọ kọ́ o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Ó yá ẹ̀yin fúnra yín mo fẹ́ gbọ́, ó yá ẹ kọ́ báyìí. Ó yá o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Lẹ́ẹ̀kan sí i. Àìkú ajé, ó yá o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Lẹ́ẹ̀kan sí o. Ó yá o. Àìkú ajé ìṣẹ́gun ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta. Tọ́
á dáni dúró ń bẹ̀rù náà. Tó bá di kíláàsì tó ń bọ̀, a ó máa wo àwọn ìgbà tí ń bẹ nínú ọjọ́ kan àti bí a ti ń kíra ẹni ní irú àwọn oríṣiríṣi ìgbà báyìí. Ní báyìí a ti parí kíláàsì tẹ́lẹ̀ yìí náà. Ẹ jẹ́ ká tún kí àwọn ará ilé wípé ó dìgbà kan náà, ẹ juwọ́ sí wọn o. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀. Ó dàbọ̀.